Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lórílẹ̀ àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí ládùn ó lárinrin. A pe orúkọ sinimá yìí ní Àìkí. Àìkí jẹ́ sinimá kan tí ó lalẹ̀ wù tó sì jẹ́ àgbéléwò tó dẹ́rìn pòṣónú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí tẹ́ ti wo apá kìíní. Apá kejì sinimá yìí ti ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti máa wo apá kejì sinimá yìí nígbà tí ó bá jáde. Ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa wò nígbàkigbà tí ó bá jáde. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ sì fi ń gbọ́ wa kò ní di ní àṣẹ Èdùmàrè. Èmi tí ń tòótọ́ o, orúkọ mi ò yí padà, ọmọ aláyọ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti máa rí sinimá wa wò àti pé ẹ tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa wò nígbàkigbà tí ó bá jáde. Ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀.